títí mo jí lówùúrọ̀ mo ké pe Olódùmarè bàbá bá mi ṣe o àtóbi jù bá mi ṣe kátún ní dàmásà ayé mi di kòròfo Ọlọ́run mi gbà mí o mo dé o bàbá Olúwa àwa ọmọ rẹ̀ dé adé o náà máa kọ láti gbóhùn ẹ̀bẹ̀ wá sí ọ oníbi tí èèyàn méjì tàbí mẹ́ta bá péjọ ní orúkọ rẹ̀ olóòtú wà láàrin wa láti gbọ́ ìgbé wa láti gbọ́ àdúrà wa gẹ́gẹ́ bí ó ti gbọ́ àdúrà Èlíjà o jọ̀wọ́ gbọ́ àdúrà wa pé ní gbangba pé ní kọ̀kọ̀ pé ní gbangba pé ní kọ̀kọ̀ olùgbàlà níbi gbogbo kò síbi tí kò wá o ó máa dá mi lóhùn ìwọ ńkọ́ pé ní gbangba ó ń gbọ́ àdúrà ó ń gbọ́ àdúrà Jésù ń gbọ́ àdúrà àìpé ni ò dá ẹ lóhùn Jésù olùràpadà o ó ń gbọ́ àdúrà o ó ń gbàdúrà o ó ń gbọ́ tèmi o ìgbàgbọ́ ni mo fi mọ̀ o ó ń gbàdúrà o Jésù yìí ó dára yéye kò máa sóhun tí kò lè ṣe sọ pé Olúwa gbogbo ibi tí bàtà ti ń ta mí lẹ́sẹ̀ Olúwa bòróró ìtura sí gbogbo iná táyé fi ń jó mi Olúwa bomi pa rán ìtura sínú ayé mi lónìí Jésù yìí ó dára púpọ̀ o agbanilọ́wọ́ ayé ni sọ pé Olúwa gbà mí lọ́wọ́ ayé gbà mí lọ́wọ́ ìkà gbà mí lọ́wọ́ oṣù àjẹ́ ìmèrè lẹ́bọ lóògùn gbogbo àwọn amọ́niṣe ní àfàìmọ́niṣe ní aṣenitán bá ní dárò gbà mí lọ́wọ́ wọn lónìí lórúkọ Jésù Olúwa ń gbàdúrà ó dẹ̀ máa ṣe tèmi á ṣe tìrẹ náà bẹ́ẹ̀ ni á ṣe tèmi àti tiẹ̀ Ọlọ́run gbogbo ayé o èmi ṣe ìbà o sọ pé Olúwa mo ṣèbà rẹ àdáṣe ní mo mọ ìbà kiri wọn Ọlọ́run gbogbo ayé o èmi ṣe ìbà o èmi ṣe ìbà torí pé ẹ ń gbọ́ àdúrà o alágbára lọ́lọ́run gbogbo ayé alágbára lọ́lọ́run tó gbọ́ àdúrà o alágbára lọ́lọ́run àwọn apọ́sítélì o ṣé bí o ti ń ṣe Olúwa ṣé bí o ti ń ṣe o ṣé bí o ti ń ṣe ní ìgbàanì láàrin wa mo mọ̀ pé tún lè ṣe Olúwa agbára yín jù bẹ́ẹ̀ lọ ẹ lè ṣe nínú ayé mi o Jésù mo mọ̀ pé tún lè ṣe ó ní Jésù ọ̀kan ni lánàá lónìí àti títí ayérayé Hébérù orí 13 ẹsẹ̀ 8 ó túmọ̀ sí àrà tó ti dá nínú Bíbélì tí èmi àti ẹ̀ ń kà lójoojúmọ́ ó tún lè ṣe nínú ayé wa ó dẹ̀ máa ṣe nínú ayé mi àti ẹ̀lẹ́ni ó máa dábìrà nínú ayé wa Ọlọ́run ayérayé o Ọlọ́run dá Jèhófà mo mọ̀ pé tún lè ṣe Olúwa agbára yìí jù bẹ́ẹ̀ lọ ẹ lè ṣe o agbára yìí ka ọ̀rọ̀ ayé mi Jésù ẹ lè ṣe o ipá yín gbé ọba tó sọ òkun dọ̀nà o ẹ lè ṣe o bàbá sọ pé Olúwa gbogbo òkè àkùntàn ayé mi Olúwa bá mi wo mi gbogbo òkè ìṣòro ayé mi Olúwa sọ di pẹ̀tẹ́lẹ̀ gbogbo ìbànújẹ́ ayé mi sọ di ayọ̀ gbogbo ẹkún àdásùn sọ di ẹ̀rín gbogbo tó ń pa mí lẹ́kún sọ di ayọ̀ fún mi Ọlọ́run yí ìgbà mi padà sí rere ọba tó ní yí ìgbà ayé ẹni padà sí rere ni ọ́ bẹ́ẹ̀ ni ra ìgbà mi padà o ráyé mi padà o Ọlọ́run àwọn ọmọ ogun ra ìgbà mi padà o olùràpadà tó lágbára o nígbà tí Olúwa dá ìkó lọ sí onípadà ó lọ́ dàbẹ̀ tó ń làlà àwọn kèfèrí ní Olúwa ṣòun ńlá fún wọn Olúwa ṣòun ńlá fún wọn torí náà wá ń yọ̀ sọ pé Olúwa wá yí ìgbà mi padà sí rere Olúwa ṣòun ńlá fún mi kí gbogbo èèyàn mọ̀ pé o ti sọ̀rọ̀ mi dayọ̀ lọ́dún lórúkọ Jésù Olúwa tún lè ṣe o jù bẹ́ẹ̀ lọ lẹ́ẹ̀kan sí nínú ayé mi nínú ayé rẹ Ọlọ́run tún lè ṣe o jù bẹ́ẹ̀ lọ òun ṣàlọ́ Ọlọ́run bẹ́ẹ̀ ti ṣe lọ́jọ́ ọjọ́ sí Olúwa bẹ́ẹ̀ ti ṣe nígbà wọn ni bẹ́ẹ̀ ti ṣe lọ́jọ́ ọjọ́ sí bàbá o bẹ́ẹ̀ ti ṣe nígbà wọn ni Olúwa ẹ tún lè ṣe o jù bẹ́ẹ̀ lọ láyé wa ire tèmi àti ẹ á tẹ̀ wá lọ́wọ́ lọ́dún ire mi ń bọ̀ lọ́nà mo gbàgbọ́ ṣé wọn náà gbàgbọ́ ṣé o mọ̀ pé ìgbà tó gún bá le gírígírí yẹn tó dà pé mi ẹ̀ fẹ́ bọ́
ìṣẹ́gun ti súnmọ́ etílé ni. Ìgbà yẹn ló yẹ kó tún tẹná mọ́ àdúrà, kó tẹpá mọ́ àdúrà gidigidi, torí pé Sátánì ti mọ̀ pé eré kan ti ń bọ̀ lọ́nà èmi àti ẹ̀. Ní kú ṣáájú ayọ̀ wa sọpá mi, ayọ̀ mi ń bọ̀ lọ́nà, mo gbàgbọ́ Jésù olùgbàlà, má jẹ́ kú ṣáájú. Ìgbà yẹn sọ pé Olúwa má jẹ́ kú ṣáájú ire mi, má jẹ́ kú ṣáájú ọjọ́ ayọ̀ mi, ògo díẹ̀ mi pin, má jọ jẹ́ tèmi láyé lórúkọ Jésù. Gbogbo alẹ́ ni mádẹ̀yìn tó ń lépa ayé mi, Olúwa fi ikú àti iná dá wọn padà lẹ́yìn mi lórúkọ Jésù. Kẹ́tẹ́kẹ́tẹ́ ta ni mo gbé, ẹnu àgbo ta ni mo gbà, ta lẹni náà tó ń yọ ayé mi lẹ́nu, tó ń yọ ayé rẹ lẹ́nu, tó ń yọ àwọn ọkọ wa lẹ́nu, tó ń yọ àwọn ọmọ wa lẹ́nu, tó ń yọ ìgbéyàwó wa lẹ́nu, tó ń yọ iṣẹ́ wa lẹ́nu, tó ń yọ ẹ̀mí wa lẹ́nu, tó ń yọ àlàáfíà wa lẹ́nu. Ogun ọ̀run á yọ wọ́n lẹ́nu. Kẹ́tẹ́kẹ́tẹ́ ta ni mo gbé, ẹnu àgbo ta ni mo gbà o, ta lẹni náà tó ń yọ mí lẹ́nu o. Ogun ọ̀run á yọ wọ́n lẹ́nu. Olúwa, lórí ọ̀rọ̀ ayé mi àti lórí gbogbo ọkàn tó ń gbọ́ mi, tó wò mí ní àgbáyé, san bí ara ò jàbíjì. Bàbá, san bí ara ò jàbíjì, san bí ara kò jàbíjì, kò gbáre wa fún wa. Lọ́wọ́ ọmọdé gbáre mi fún mi, má sọ bẹ́ẹ̀. Lọ́wọ́ àgbà gbáre mi fún mi, lọ́wọ́ ọkùnrin gbáre mi fún mi, lọ́wọ́ obìnrin gbáre mi fún mi, lọ́wọ́ èèyàn dúdú gbáre mi fún mi, lọ́wọ́ aláwọ̀ funfun gbáre mi fún mi. Ire mi tó ń bẹ ní gúúsù, tó ń bẹ ní àríwá, tó ń bẹ ní ìlà oòrùn ayé, tó ń bẹ ní ìwọ̀ oòrùn ayé, Olúwa gbáre mi fún mi. Ọlọ́run máa gbáre wa fún wa lọ́dún yìí. Ibikíbi tí ire mi àti ẹ bá wà, Olúwa máa gbà fún wa, á fi lé wa lọ́wọ́. Gbogbo ẹni tó jókòó lé ẹ̀tọ́ wa, táwa gan tiẹ̀ mọ̀ pé ẹ̀tọ́ wa ni, tá rò pé àwọn náà ní, ṣùgbọ́n tó yẹ pé wọ́n fi owó ọlá gbá wa lójú ni. Ọlọ́run máa gba ẹ̀tọ́ èmi àti ẹ kúrò lọ́wọ́ wọn, á fi lé wa lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ á jẹ́ kádùúrà wa gbà. Ẹ̀mí mímọ́ dé àdúrà mi ládé, ẹ̀mí mímọ́ dé àdúrà mi ládé, jẹ́ kádùúrà mi gbà o. Wọ́n náà máa sọ bẹ́ẹ̀, ìrìpá àdúrà o. Ẹ̀mí mímọ́ dé àdúrà mi ládé. Àdúrà mi lónìí bàbá jẹ́ kó lérè o, ó máa lérè, a máa rí pa àdúrà. Òjò kì í rọ̀ ká má rí pa ẹ̀. Iwájú ìtẹ́rẹ̀ Ọlọ́run ayọ̀, Olúwa rọ̀jò rọ̀jò rọ̀jò, Olúwa rọ̀jò ìbùkún rẹ̀ sórí ayé wa o. Àdúrà tí mo gbà, Olúwa ti gbọ́ o. Ohun tí mo béèrè bàbá ti ṣe, ṣé wọn náà gbàgbọ́? Àdúrà tí mo gbà o, Olúwa ti gbọ́ o. Ẹ bá mi dúpẹ́. Sọ pé Olúwa, nǹkan tí máa mú kí gbogbo èèyàn bá mi dúpẹ́ lọ́dún yìí, wá ṣínú ayé mi láti òwúrọ̀ yìí lọ. Wá kéde ìṣerere rẹ̀ nínú ayé mi ní ọ̀nà tí kò wọ́pọ̀ rárá lórúkọ Jésù. Bá a ṣe wí yẹn, bó ṣe máa ṣẹ nìyẹn ní orúkọ Jésù ní a gba àdúrà. Àmín.